Hi everyone, welcome to my channel. ẹjọ́ lórí ètò tẹ́ wà yẹn a rí pé ìkan lára àwọn babaláwo tó wà lórí ètò yẹn wọ́n ti kọ́kọ́ dá ifá kan fún arábìnrin kan tárábìnrin yẹn ní kò rí bẹ́ẹ̀ ẹjọ́ ǹjẹ́ arábìnrin yẹn ló ń sọ òótọ́ ni àbí babaláwo ló sọ nǹkan míì. ifá ní àìgbọ́fálà wòkè ifá kan ò sí ní para ṣe rí bí nǹkan tí mo sọ ṣáájú ẹni tí ẹ ní ẹ̀rí yẹn ifá kì í tú yìgì ifá máa ń so yìgì ni ṣùgbọ́n gbogbo ilé tí wọ́n sọ yẹn èmi ò lè lọ bá Ifá lórúkọ jẹ́ torí èmi ò lè jẹ́ kí Ifá pa mí dànù ifá kọ́ ni wọ́n dá o ṣé rí gbogbo tí wọ́n sọ lórí afẹ́fẹ́ yẹn assumption lásán ni gbogbo wọn yẹn òun ni wọ́n pè ní pé assume ẹ̀ ni kò sí ẹ̀dá tó wà láyé tí ò kì í rí promise and fail babaláwo tó ń dáfá gan-an ènìyàn sọ fún ẹ pé bàbá tó bá dọ̀tún la màá wá gbé mọ́tò fún ẹ tuntun ó wá dọ̀tún la ènìyàn wá kú dànù kò sí èèyàn tí ò ní promise and fail tẹ́ bá wo program yẹn dáadáa mo sọ̀rọ̀ kan nínú program yẹn mo ní ọ̀gá ifá wo lẹ dá tó ń jẹ́ bẹ́ẹ̀ tó ní pé ẹ̀ ń lálàkàlà tá ní òkè ń lálàá there are something nínú literature wọ́n pe kinní kan ní illusion ohun tó bá ti gbé sùn ló máa gbé jí tó bá lálàá pé wọ́n tó bá ń sọ ló bóyá wo fíìmù ìjà tó bá dòru tó bá sùn wàá máa báyàn jà ni nígbàtí ẹni ó lálàkàlà aláǹtakùn kọ lójú ta ni aláǹtakùn kì í kọ lójú kò sí ifá sọ pé ògòdò gbókè odò páyín kékeré sólókò dífá fún aláǹtakùn ọmọ aṣọ gbogbo bí idán ni wọ́n ṣe tí wọ́n fi kọ́lé tí wọ́n fi níre ògòdò ìwọ̀láwo olóògòkè odò páyín kékeré sólókò tí aláǹtakùn bá kọ́ àwọn míì lójú ire náà máa fi rí kì í ṣe gbogbo ẹni tó bá rí aláǹtakùn ní ayé ẹ̀ ń bàjẹ́ so ẹ wá ní aláǹtakùn kọ́yàn lójú ó lálàkàlà ó ní boyfriend ta ni ò ní boyfriend ta nígbà tí ó ṣe lákìrìbòtò tí ò lójú awẹ́ gbogbo àwọn nǹkan tí wọ́n sọ wọ̀nyẹn èmi ò ta bùkún ẹni kankan o ṣùgbọ́n òfo ní gbogbo ẹ̀ torí mo padà béèrè lọ́wọ́ wọn lórí afẹ́fẹ́ mo ní ọ̀gá o ifá wo ló sọ bẹ́ẹ̀ ó ní ṣé mo mọ̀ pé ifá ni mò ń dá olókun làwọn ń dá mo ní olókun kì í ṣe fá ẹni tó bá ti ń dá ẹyọ owó kì í ṣe ifá ló ń dá o ẹyọ owó yìí ojú ti là ojú ti bàjẹ́ ni àwọn bàbá nígbà yí Ọ̀rúnmìlà ẹyọ owó tẹ̀ ń wò yìí olókun ìyàwó Ọ̀rúnmìlà kò fún o nígbà tó ń lọ sí àjò tí àwọn ọmọ ẹranko sì ń wálé wá dáfá ṣùgbọ́n Ọ̀rúnmìlà ń wá ràjò ó ní táwọn ọmọ ẹranko bá ti wálé ó ní kó da ẹyọ owó yẹn 8 ló kó fún kì í ṣe 16 ó ní nígbà tó wá ní tóun bá ti dá kí lòun á sọ ó ní tó bá ti wá sọ́kàn rẹ̀ lákòókò yẹn ó ní òní kó sọ fún ẹni tó bá ní òun dá yọwọ́ tó bá ní ọ̀bàrà lòun dá irọ́ ló ń pa òun dá ọ̀kànràn irọ́ ló ń pa gbogbo tí wọ́n ń dá yẹn ohun tó wà lọ́kàn wọn ni wọ́n sọ síta èèyàn kan tí wọ́n dá bá dé òun dá ọ̀kànràn ifá sọ pé báyìí irọ́ ni gbogbo ẹ̀ ṣé wọ́n ń kí olókun ni bí wọ́n ṣe ń dáfá tí wọ́n ń kífá àbí èèyàn kan ń kí Ògún kò sí mọ́lẹ̀ tí wọ́n kì lẹ́yìn Ifá kì í ṣe pé kí wọ́n kì í pé orí kí o kí wọ́n ní wọ́n dáfá wọ́n kì í ṣé wọ́n ń dá Ògún ni àbí wọ́n tí wọ́n bá dá olókun sílẹ̀ ṣé ó ní bí wọ́n ṣe ń kì í ni kí ẹni ẹ sọ fún wa pé adífá fún Ọ̀rúnmìlà torí Ọ̀rúnmìlà ló ní gbogbo nǹkan kó wá sọ fún wa pé olókun o adífá fún Ọ̀rúnmìlà torí ìdí èyí ohun tí wọ́n sọ ẹ nígbà tí mo bá wọn sọ̀rọ̀ náà ojú ẹsẹ̀ ẹ rí pé wọ́n fún mi lésì wọ́n ní pé Ifá ni mò ń dá o ẹyọ owó làwọn ń dá olókun o mo ní pé ìyẹn ò kì í ṣe fá.
ẹ ṣeun bàbá ẹ ṣeun gan. ẹ jọ̀ọ́ fún àǹfààní àwa ọmọ Yorùbá káàkiri àgbálá ayé àti àwọn míì tán nífẹ̀ẹ́ sífá, ẹ jọ̀ọ́ báwo ni èèyàn ṣe wá lè mọ babaláwo lóòótọ́ tó yẹ pé tó bá dáfá tó dẹ̀ kífá téèyàn máa lè nígbàgbọ́ sí pé fá tó ń kì í òótọ́ ni. ayé yín á dáa. àṣẹ. inú mi dùn fún béèrè tẹ́bìrì yẹn. lóòótọ́ ni fá sọ fún wa wípé ọ̀sáwò ìwòrìwò ohun abájíjọ wo gẹ́gẹ́gẹ́ ní gún dífá fún ìmọ̀ràn tí ṣẹ̀gbọ́n ẹ̀dú ìmọ̀ràn là á kọ́kọ́ dá nífẹ̀ẹ́ ká tó dákin. ìkíni àwọn bàbá wa ń dá ọ̀pẹ̀lẹ̀ tá ń wò tá ń dá torí gbọgbọrọgbọ tá ń jù lẹ́yìn ẹ bá mú ọ̀pẹ̀lẹ̀ yìí. ọ̀pẹ̀lẹ̀ lélẹ́yìí ẹ wò ọ̀pẹ̀lẹ̀ nìyí. ọ̀pẹ̀lẹ̀ yìí ọmọ nkọ́fà ló jẹ́ sí Ọ̀rúnmìlà tó sì gbọ́fà dáadáa tó jẹ́ pé Ọ̀rúnmìlà á máa ran lọ gbogbo ibi tí ó bá yẹ kó Ọ̀rúnmìlà lọ ń gbà míì ṣùgbọ́n ń ṣe ló dalẹ̀ Ọ̀rúnmìlà tó fi di nǹkan tí wọ́n la orí ẹ̀ mọ́lẹ̀ kiri. ikin ni àwọn bàbá wa ń dá, ikin ni wọ́n ń dá. tẹ́nìyàn kan bá sọ fún yín pé Ifá lòun dá amẹ́yẹ ẹlòmíì tó jẹ́ pé tí wọ́n bá kó fá fún lénìí lọ́la ẹ ti máa bá ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ̀ á lóun náà ti da babaláwo á máa dáfá káàkiri. irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe. lọ́nà mo sọ fún àwọn kọ́sítọ́mà tó máa ń wá lé mi dáadáa wípé tí ẹ bá rí èèyàn tẹ́ bá fẹ́ lọ dáfá nílé ẹ̀ ó lè má jẹ́ ilé mi torí àwọn babaláwo tó gbọ́fá jù mí wà láyé o. èmi náà ò gbọ́fá o, ọmọ awo náà ni mí o torí kò sẹ́ni tó gbọ́n tán láyé. ṣùgbọ́n tẹ́ ẹ bá ti débẹ̀ wọ́n máa ń fi owó rán yàn láti ìlú òyìnbó tẹ́ni áfíríkà orí àtàfi sínú pọ́ọ̀sì èèyàn pé kán mú wá sí Nàìjíríà. tó bá ti dé Nàìjíríà ní babaláwo ẹ bá mi yọ owó nínú pọ́ọ̀sì orí lágbájá ni wọ́n fi kàn ẹ́ bá wa dáfá sí. kí ló dé tí Ifá ṣe máa mọ̀ pé ẹni yẹn ni tá a fi sọ pé báyìí ni. torí dé èyí tẹ́ bá fẹ́ mọ̀ babaláwo tó jẹ́ babaláwo Èkìtì ọmọ kárẹ́ o mo dẹ̀ dúpẹ́ ibi tí mo ti kọ́fá. Olúwo mi á sọ fún ẹ wípé ẹ má sọ̀rọ̀ sówó tẹ́ bá ti fẹ́ dáfá, ẹni tó bá ti fẹ́ dáfá ò gbúdọ̀ sọ̀rọ̀ sówó. owó tó fẹ́ fi dáfá fi kan orí ẹ, fi kan àyà ẹ, fi sójú fá. a máa wá gbé ọ̀pẹ̀lẹ̀ àbí kìtàfẹ́dá àwa sọ pé Ifá o ìwọ láwo, ẹni tó lówó yìí òun náà ni awo o. èmi tí mo wá fẹ́ bá ẹ dáfá yìí èmi lọ gbẹ̀rì. bí ọ̀rọ̀ ẹ̀ bá wá ṣe rí o Ifá fi wọn èmi ọgbẹ̀rì kí n lè rí sọ síta. nítorí ìdí èyí tí èèyàn bá ní pé babaláwo lòun ẹ lè lọ fowó kan igi níta kẹ́ wá fún tó bá ti jẹ́ pé babaláwo ni a sọ fún yín pé Ifá tí ẹ bá òun dá o tẹ́bá a ní pé Ifá tẹ́ dá yìí o a ní igi ni Ifá sọ pé ó lè má sọ pé igi a ní Ifá sọ pé òun tẹ́ dá Ifá sí yìí o ohun tí ò lẹ́mìí ni wípé kẹ́ má wá òun lóhùn ẹnu wò. ẹ wá fi owó kan igi ó wá padà wá sọ fún yín ó ní pé Ifá sọ pé àlàáfíà ló ń wá o ọmọ ẹ̀hún ò ní kú o ẹ ti mọ̀ pé ó lè lẹ́ni yẹn. babaláwo tó bá ti ní kẹ́ ẹ fowó kẹ́ ẹ máa sọ̀rọ̀ sí kẹ́ ẹ fi dáfá ó lè ní. lóòótọ́ kò gọ̀fẹ́ awéku ló ṣe bá fẹ́ kú òun nífá sọ o owó ni wọ́n fi ń dáfá ṣùgbọ́n orí ẹni lẹni máa fowó kàn. tó bá sọ fẹ́yàn lókè òkun kó fowó ránṣẹ́ ànùjọ̀nú Ifá yẹn spirit Ifá yẹn ti tẹ̀lé lọ pé ó ti sanwó fáì òun ni. nígbà míì ẹ jẹ́ n ṣàlàyé kan fún yín. nígbà míì èèyàn lè máa sọ pé òun ò bímọ pé nínú òun ò bímọ ó lè jẹ́ pé orí ẹ̀ ló ń ba ájà tí ò fi lóyún tó fi bímọ. Ọ̀rúnmìlà ní ó ń gbóná girigiri Ifá mo ní ẹlẹ́lẹ́tù ẹ́ ó ní ohun tó ń gbóná lójú aláwòrò ògún ẹ̀ yẹn ó ní nǹkan kékeré ní lójú ògún ẹ̀. ìgbà míì nǹkan tó gbóná lójú èèyàn tó sáwá lé bàbá ẹ̀yẹ̀mí lọ́wọ́ kan bò ẹ ṣe kíníkan nǹkan yẹn lè má nítumọ̀ níwájú Ifá ó lè jẹ́ pé nǹkan kékeré ẹlẹ́dàá ẹ̀gẹ́ ó lè má nítumọ̀ lójú ẹ̀ ṣùgbọ́n tó bá ti fi kan ẹlẹ́dàá ẹ̀ tí wọ́n dáfá sí nǹkan tó gbẹ̀ wọ expect tẹ́lẹ̀ ẹlẹ́dàá ẹ̀ máa sọ fún lákòókò yẹn tí wọ́n fi mọ̀ pé babaláwo lẹ́ni tó ń dáfá yìí tá sì sọ pé babaláwo lòun. torí díẹ̀ yìí
ẹni tẹ́ bá ti lọ dáfá nílé ẹ̀ ìyànjú ni mo gbà yín ẹni tẹ́ bá ti lọ dáfá nílé ẹ̀ tó bá ti ní babaláwo lòun tó bá kífá fún yín tó bá ní pé Ifá sọ pé ọmọ mẹ́fà nìyá yín bí kódà kójọ́ ọmọ mẹ́fà nìyá yín bí ẹ máa mírí sí báyìí pé Ifá sọ pé ẹ̀bà lẹ́jẹ̀sùn lánàá ẹ máa mírí sọ̀rọ̀ ẹ̀ Ifá sọ pé ẹ̀ ń lọ síbi báyìí lọ́la ẹ máa mírí sọ̀rọ̀ ẹ̀ kẹ́ máa convince ẹ̀ bí pé nǹkan tó ń sọ yẹn pé kò rí tó bá ti jẹ́ pé fake babaláwo ni ojú ẹsẹ̀ ló máa change ohun ẹ̀ a máa rò pé àṣírí ò ti tú ọlẹ́ ti mú un ṣùgbọ́n tó bá jẹ́ babaláwo tó jẹ́ pé kọ́fà ni a máa sọ fún yín wípé ohun tó ń sọ yìí bẹ́ẹ̀ ni tó bá ti jẹ́ pé irọ́ ló ń pa jẹ́ pé Ifá ló ń parọ́ nígbà tẹ́ bá ti máa sọ pé ó yá kó ṣàlàyé ọ̀rọ̀ tẹ́yìn fúnra yín bá ti máa ṣàlàyé ọ̀rọ̀ yín gbogbo ohun tẹ́ sọ yẹn lè máa sọ pé babaláwo ẹja náà lóòótọ́ babaláwo nìyí ṣùgbọ́n tẹ́ bá ti ń sọ pé tó bá ti ń sọ àfojútì àti ṣe bẹ́ẹ̀ ni o ìgbà yẹn lánàá sọ pé kẹ́ lọ ta lé yín wá ẹ lọ kówó yín wá ẹ lọ ta aṣọ yín wá Ifá sọ pé ẹ̀ta ni mo máa kú tòló ti rí pé tẹ́ńṣọ̀n ti mú yín irú àwọn yẹn olè ni wọ́n kì í ṣe babaláwo so bó ṣe rí nìyẹn ṣùgbọ́n lẹ́ni ẹ mọ̀ wípé ìyàtọ̀ wà láàrin pé babaláwo nífà nìyí àti ológboni nìyí kò sẹ́ni tí ò lè tẹ̀fá kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣògbóni before you can call yourself a babalawo you must undergo a certain training o gbúdọ̀ kẹ́kọ̀ọ́ fa tí wàá mọ̀ ó lè dédé tẹ̀fá tán kó ní babaláwo ni mí irọ́ gbà ló wà ńbẹ̀ èèyàn kẹ́kọ̀ọ́ fa ni o bó ṣe rí nìyẹn. ẹ ṣeun bàbá ẹ ṣeun gan